ogun ayé mi máa jáde lọ, ogun ayé mi máa jáde lọ, jáde o nínú ayé mi, aláṣẹ ibẹ̀ o ló ní kó jáde lọ, ìpọ́njú ayé mi tó gẹ́, olúwa fòpin sí ìbànújẹ́ mi, ọlọ́run máa fòpin sí ìbànújẹ́ mi àti ẹ̀sọ́pà mi, ọlọ́run alààyè wá ràn mí lọ́wọ́ o, wá ṣẹ́gun fàyàn fẹ́ rẹ̀ o, a ṣe bí ogbógun láyé, ó kọ́lé fún wọn, wá ṣe níbi ra mọ́tò fún wọn lówó, nǹkan tó máa ṣe ló máa ṣe, ìyàn burúkú ni wọ́n, bẹ́ẹ̀ sọ pé wọ́n ti burú láti inú ìyá wọn ọ̀gbọ́ ẹ̀tù lójú, bẹ́ẹ̀ ní ibùgbé ayé ó kún fún ibùgbé ìkà, àwọn ìkà èèyàn ló yí wa ká, ọlọ́run máa gba ẹ̀mí àti ẹ lọ́wọ́ wọn. Àṣebí ogbógun láyé, ọlọ́run nìkan lóògùn àṣebí, ọ̀gbàgbà tí ń gbẹ lẹ́sẹ̀ bàbá gbà mí o, Elédùmarè o, mo bójú wáyé ayé ṣámálá málámálá, òkùnkùn ṣubú ọ̀lẹ biribiri, onílé apá tí ò rere sí mi, ìmọ̀ràn ìka nítòsí gbà, dàbí ẹni dà tí ìfokùn ọ̀gẹ̀dẹ̀ pọ́n mọ́rogún, ìlú ìbàjẹ́ tọ́ta lù ó, ọlọ́run máa jẹ́ ọdún onídùn tó bá dẹ̀ dùn ọlọ́run máa jù sí ogun òní lé mi bá àtiwọ́ náà, èmi ni ó borí ogun ayé mi, torí pé òkùnkùn kò lè borí ìmọ́lẹ̀ o, èmi ni yóò borí ogun ayé mi. Ọmọ ọlọ́run tó gbọ́ mi tó wò mí, má ṣe mí kan rárá, ṣe rántí Dáníẹ́lì nínú ihò kìnìún, ṣe rántí àwọn ebèrú mẹ́ta o nínú iná ìléru, ṣe rántí Jósẹ́fù o nínú túbú nílẹ̀ Íjíbítì o, ogun ayé kò lé wọn mú, wọn jà àjà ṣẹ́gun, èmi àti ẹ náà máa jà àjà ṣẹ́gun, ọlọ́run máa dé adéborí, ó máa délé wa lórí, ogun ayé wa á dìtàn lórúkọ Jésù. Bíbélì ti wí fún mi pé n ó borí o, orí mi kò ní gbà àbọ̀dé láéláé, n ó borí o, ìwọ náà máa kọ́. Bí Jésù ti wí fún mi pé kí má sọkún o, ire ayé mi á padà bọ̀ wá o, n ó dá láyọ̀ o. Jésù o, Jésù o, Jésù mi o, Jésù mi o, gbogbo ogun tó wà láyé mi, gbogbo ogun tó wà láyé mi, ogun rẹ máa ní, ìwọ náà máa kọ́. Olúwa gbẹ́sẹ̀ lé, Olúwa gbẹ́sẹ̀ lé, ogun ayé mi o, ogun ayé mi o, ẹ gbọ́rọ̀ Olúwa ló bá yín wí. Àṣà ti kọ́ wípé àyà yóò pa àlejò, àyà yóò pa àlejò, wọ́n fi bẹ̀rù sá jáde lórúkọ Jésù. Ṣé báyìí ẹ máa jáde lọ, àní ohun tó dá mọ́ mi Olúwa, táyé ti gbì sínú ayé mi, tó rápálá wọnú ayé mi Olúwa, tó fún mi ní wàhálà, bàbá lé wọn jáde, èmi ò ní jagun gbógun lọ, Àjàyè ni máa fọgbọ́ ayé mi já o, Àjàyè èmi ò ní jagun gbógun lọ o, Àjàyè ni máa fọgbọ́ ayé mi já o, Àjàyè Dáfídì jagun ó ṣẹ́gun o, Àjàyè ni máa fọgbọ́ ayé mi já, Àjàyè èmi ò ní jagun gbógun lọ, Àjàyè ni máa fọgbọ́ ayé mi já, Àjàyè ogun gbangba, ogun ìkọ̀kọ̀, Olúwa gbogbo ogun tó dojúkọ ayé mi àti gbogbo àwọn tó gbọ́ mi ní àgbáyé, ajagun ṣẹ́gun má fi ti bọ́ ṣe, Olúwa ṣẹ́gun ayé wa wọlẹ̀, ogun gbangba, ogun ìkọ̀kọ̀, ibikíbi tógun bàbá ó máa borí ogun gbangba, ogun ìkọ̀kọ̀, ogun gbangba, ogun ìkọ̀kọ̀, ibikíbi tógun bàbá ó máa borí ogun, ibikíbi tógun bàbá ó máa borí ogun, ibikíbi tógun bàbá ó máa borí ogun òlélélélé kọ́lọ́run má ṣe. Akọni ló dìjà dìde lórí ìtẹ́ rẹ, lórí ọ̀rọ̀ ayé mi àti lórí ọ̀rọ̀ ayé gbogbo àwọn tó wù mí, kó ṣẹ́gun ayé wa ní àṣẹwọlẹ̀, kọlu ogun ayé wa, kó rún wọ́múwọ́mú, kó lọ lúlú. Ogun òlélélélé kọ́lọ́run má ṣe, ìrókò tó gbà bọ́dé bíbẹ́ la ó bẹ́ o, ogun òlélélélé kọ́lọ́run má ṣe. Gbogbo ogun tó ń jà mí lábẹ́nu Olúwa, àti èyí tó ń jà mí ní kọ̀kọ̀ o, Èdùmàrè gbé mi lékè gbogbo wọn, kó tó di pé wọ́n bà mí láyé jẹ́, má gbà fún wọn kó bà ayé mi jẹ́ Olúwa. Gbogbo ogun tó ń jà mí lábẹ́nu o, gbogbo ogun tó ń jà mí ní kọ̀kọ̀ o, Èdùmàrè gbé mi lékè gbogbo wọn, kó tó di pé wọ́n bà mí láyé jẹ́. Ogun tó lélẹ́rẹ́ jọjọ́ orí mi lọ, gbogbo ogun tó ń bá mi dàgbà bọ́jọ́ orí mi ṣe ń dàgbà, Olúwa bá mi run wọn dànù láìsí àánú, kọlù wọn nínú ìrunú àti ìbínú rẹ, kò ṣẹ́ wọn ní àṣẹwọlẹ̀. Ìṣòro tó gágágá jọjọ́ orí mi lọ, Jésù olùgbàlà bá mi gbẹ́sẹ̀ lé, Jésù olùgbàlà bá mi gbẹ́sẹ̀ lé, Jésù olùgbàlà bá mi gbẹ́sẹ̀ lé.
ogun oṣó gbogbo àtẹ̀pá máa tẹ̀, ogun àjẹ́ gbogbo, ogun èmèrè gbogbo, ogun ìdílé ọkọ, ogun ibi iṣẹ́, ogun ìdílé àná, ogun inú ẹ̀jẹ̀, ogun tàbí mi lé lọ́wọ́, ogun ìdílé bàbá, ogun ìdílé ìyá, ogun aláròká, ogun amọ́niṣẹ́ni, afàìmọ́niṣẹ́ni, àṣẹntọ́bẹ̀ni bárò, ogun àìlówó lọ́wọ́, ogun àìrọ́mọbí, ogun àìníṣẹ́ lọ́wọ́, ogun àìtẹ́gbẹ́, ogun àṣetì, ogun àṣeèrí, ogun àléébá, ogun àfàìtó, ogun àìrẹ́gbẹ́, àìjákulẹ̀, ìkùnà àmúbọ̀nrere, orí burúkú, àṣetì gbogbo ogun àìsàn gbogbo ogun tó ní kí n fò kí n ṣó, gbogbo ogun alẹ́ ni má dé, gbogbo ogun tó fẹ́ ba ayé mi jẹ́, Olúwa bá mi ṣẹ́, gbogbo àtẹ̀pá ogun àjẹ́ gbogbo àjẹpá, gbogbo ogun ni ó bá mi ṣẹ́, ìwọ náà sọ bẹ́ẹ̀, gbogbo ogun ni ó bá mi ṣẹ́, má máa ṣẹ́ kọ̀kú, gbogbo ogun ni ó bá mi ṣẹ́, má máa ṣẹ́ kọ̀kú, gbogbo ogun ni ó bá mi ṣẹ́, má máa ṣẹ́ kọ̀kú, gbogbo ogun ni ó bá mi ṣẹ́, má máa ṣẹ́ kọ̀kú, gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Lónìí Ọlọ́run máa ṣe gbogbo ayé mi àti gbogbo ogun ayé wa, ó máa bá 2025 lọ ní sọpá mi, kò ní bá wa wọ 2026, ayọ̀ àti àlàáfíà láti máa wọ 2026, a máa ní ìfọ̀kànbalẹ̀ ní ọdún náà, inú wa máa dùn, ayọ̀ wa máa kún, ọkàn wa máa balẹ̀, gbogbo tá à ń béèrè Ọlọ́run máa ṣe fún wa, Ọlọ́run máa fẹ́ mi àti ẹ lọ́jọ́ ayọ̀, a máa ní ìtẹ́símọ́nì kí ọdún yìí tó parí lórúkọ Jésù, àmín.